yaba akiyoro ayin obana opo ewa olugun yo ko lala be eda basi manuro rada yo ri pe bo se ri na nu eda gun kila wa ma se tolong fun se wa ko ah irun wa daju ta won tohun lo sara wa kun ti won lo abiba o pepe furu wa o po ju ta won tohun lo lolohun fi pa won lo fi wale abi awa la ma se lolohun fi gbe aare fi de won o gbe won de o fare de won male lo fa wale ko fare ka wa awa daju nu eru ni eh o awon to lo daju wa lo jama bi ba se gbolohun sola ko si ti ya ni tori kini ni a ma yi bi owo agogo njo to ba yi kan o yi kan o na nu ni ko si un jo daru eh be kude abi e to so mara to so pe un na ni ah o be yan ba ko lu mi o ma ko un ko lu ya ti ku ba ko lu engo kal zara yi ba ko lu engo sori kan se si ah awon yoruba e ba mi ki won won pe lede eh arakunrin kan lo nfo olugba ya ba ori emi ti wa kan mi o fa buku kan mi o fi abuku fi kan emi emi iwo wo olu ohun oku lasan lasan isin fo ogba ya e ma ma fo so ya ma ifo so ya olohun ba nikan lo ni eh iwo ba o o emi o fa buku kan mi àwọn yorùbá ń gba fẹ́ parí ẹ̀ fún wọn ní ẹni tó fà bùkù kẹ́yìn ló ṣì nǹkan ṣe yóò ti mọ́ bù ẹ́ kù nítorí ikú ló mọ̀ ọ́n ṣe tóun bá dé kì í bùyàn kò mọ́ ń bùyàn tán ni a sì gbé ẹtán lẹ̀ lẹ́ẹ̀kan náà lọ́wọ́ bá di gbé ẹ lọ gbé dè mọ́lẹ̀ torí kò wọ́jọ́ mọ́ kò lè bá wa gbé mọ́ kò wọ́jọ́ mọ́ kò lè bá wa gbé mọ́ ni yóò kárí gbogbo wa kò tí ì ya tèmi ò tí ì ya tiẹ̀ náà ò tí ì ya sí ń bọ̀ ká sì máa retí àwa kí ọba àbá aláwò tó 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 ètò tó dá ọba tó mọ ètò tó òun ló tó owó títọ́ àti bó ṣe yẹ a sì dúpẹ́ orí ẹ̀ ńgbà lẹ̀ mọ́lẹ́ ni ó ti gbé orí kálukú fún o àwọn ẹni tó sọ pé tàwọn ò tó nìkan láà lè sọ èké àlè yìí tọ́lọ́run ṣe fẹ́mi yìí mo gbọ́ ní sí pé lágbájá ó ti tún ra lẹ̀ míì ti tún kọ́lé ẹ fílẹ̀ pẹ̀lú kádàrá tiẹ̀ ìwọ òyàn bẹ́ẹ̀ njọ tó yàn ọlọ́run ọmọ tó yàn ni njọ tó yàn ìpín ṣe mọ́ bí ẹ lágbájá ọlọ́lẹ́ ayé o ṣé ó lówó lọ́hùn kí mo fowó ṣe ẹ fowó lẹ̀ débí mo tó sọ njọ́ náà ni ńgbà wá débí yìí ní sí wá rí pé ó wúlò ó wá ló fẹ́ bá wọn fà á tọ́ bá fà á yóò jà á má fà kankan kí ló bá wọn fà fọlọ́hùn lẹ̀kọ́ mọ́tò bẹ́ẹ̀ kẹ́rí báàsì ti wà yìí bó ti yẹ kálukú kí kálukú wà bó ti yẹ kí kálukú wà kó fi rírọ̀rùn kó fi rọ́nà lọ lára wa o mọ́ fọ ọwọ́ ohun tí ó sí o bó ti wà bọ́lá ohun tí ṣe ẹni ó rí ẹ tán ó sì mọ̀ kó dáa bẹ́ẹ̀ táàdì wà bẹ́ẹ̀ má wá bẹ́ẹ̀ lérí pé kó ṣàtúnṣe kó ṣe rọrùn tó bá lọ wọ tó bá rí lè wọ́ n ta fẹ́ mú lókè bàbá mi ọ̀run re fún ọlọ́run jẹ́ kẹ́lìkì àmàdà fún bàbá oníṣòw gbà ó náwó tí ọwọ́ ò tó kí ń nà inú ìgbìyànjú ó lè nàgà àmọ́ mọ́ fi nǹkan ti sẹ̀ ìnàgà sókè ní inú ìgbìyànjú ló wà mọ́ fi nǹkan ti sẹ̀ o tó bá fi nǹkan ti sẹ̀ ó rè bọ́ ìtumọ̀ ẹ̀ ní pé ohun tó fẹ́ mú lókè tí kò gba ẹgbẹ́ ó nàgà ọwọ́ ò tó o ní ń já sí pé kì í ṣe tiẹ̀ padà mẹ́ akíọ́lọ́ àwa gbé rí fún òjíṣẹ́ ńlá anábì wa mahamad ọ̀gá tó mọṣẹ́ kọ́ ni ọ̀gá tó ti mọṣẹ́ fún rẹ̀ ọ̀gá náà mọṣẹ́ ó tún mọṣẹ́ kọ́ ìyàwó ló kọ́ wa níṣẹ́ ó fọ̀ náà làmọ̀ wá alékún kẹ́ ọlọ́run kó máa bá alékún kẹ́ ọlọ́run kó bá alékún àjẹjẹ tó ń rí ọba aláwò kó máa bá mọ̀hámọ́dù gbogbo ń tá a tọrọ fún ni kó bá àwọn ìyàwó àlùbáríkà dáná bíi fẹ́ tí iṣẹ́ fi rọrùn àwọn ọmọ àlùbáríkà tó bí sáyé táyé fi rọrùn kó bá wọn àwọn sàábà tí wọ́n pẹ̀lú ẹ̀ lẹ́nu iṣẹ́ tíṣẹ́ ìfipá ṣíṣe ọlọ́pàá yọ wọn lẹ́nu kẹ́ àwọn tábìlì àwọn nǹkan ni wọ́n ti kọjá nù ìsìláàmù yìí ìsìláàmù rọrùn rẹ́ ni o jọba láwọn àkókò kan bá ti jó dáa fẹ́ kì í àwọn kan ó gbé ọ̀fàdání ìdà ìbọn wọ́n ń sọ wa ni wọ́n ń sọ àwa àwa kìtì wa táwa bá kìtì wa á lọ rọ́pa wọn lọ́hùn àwọn náà wa kìtì wọn àwa náà sọ wọn náà nígbà tí ìsìláàmù kó náà nù
Oni ipenise kiyesi itaji pataki lati fi fo kan mani kini itaji la e wo irin irin to kani laya ko siru ni ajo be ko po meji okan na ni okan soso na ni na ni ni ajo wo irin ajo ti arabi wa mahama ni e awon she islam amon fi ran mu malaika jibrilu ni bi ise bade a pe jibrilu ohun la fa anabi oya wa gbe ise lo fo ma kewu e ohun ni ko bayi so fun pe bayi ni ko je ise na fa awon aliwuma bayi ni won fe se bayi ni ki won kirun bayi ni ki won gbare bayi ni ki won zakka bayi ni ki won haji tama lo haji ise bayi no fe se lohun ise bayi no fe se jubiru ni o wa salaye fun anabi wa muhammad sallallahu alaihi wasallam ko to gbe fa wa shuba ngba to ro de bi oro run olorun ni la lo pe wa fun ni gbe yi fun egbe ko gbe lo lo pe wa jibril lo ba anabi wa muhammad ini ajo ti won rin ki se wa sa mo ti soro nboro ni fun yin bi gba pupo ka ma sha igba be ni tori bi olohun ni fa zikr fa inna zikra tanfa ul mu'min edakun ninu eyin jama te ti gbo oro ni mi bi te gbo nibomi talent to le jade nu yin gbe edakun ah ati ngo wa sipe wa ati ti mo gbo ti mo loguji odun e je kemi na soro fa won ya o le so kankan nti o le mu e so kankan la tara oruko ta da e anasu minisia oruko yin ayo ninu gbagbe ni nta wi fun yin lana ti gbagbe eru be ni ba se da yin ni e na la fi so fun anabi wa muhammad wi pe fa zikir zikirum ma ran won leti ni gba gbogbo eti won di jama ewu eda won olohun leti wadi yato si pe ti di atun lagidi atun lokan lile inigba eh awon to kan won fi leju ti keferi won fi bopon na lawon larabawa awon gini burugun ti ba se polohun yo anabi laarin won ni gba islam lowo yan kan to ba je pe iran mi lo pe islam wa larabawa ni ba ko ni ba won le ama olohun karama wa o yo mi mo laarin won na ni tani muhammad pe gba lo so fun won to rawon yen le emi na mu da won be o won le pupo o wu mi kin yo laarin won ni anabi wa muhammad aso fun jibrila pe lo pe wa eh a fe ran ise ni a ma ran ise si ngba kan ni ama ngba to deri nkan koko to deri nkan pataki a so pe yi a ni fi ranse lo pe wa ko wa gba lodo wa jama anabi wa muhammad sallallahu alaihi wasallam e o sa sun e daro una bi awa na ki anabi isi malaika o ki sa le jono basharan abarabi wa ni e da bi awa bayi na ni
nous avons sauvé un peu et ma chère mami. Anna Bacharou, Miss Lugon. Anna Bacharou, Miss Lugon. Bati Womi, Yemi Mohamedou. Abarabi, ni le mina. Mondia. Mon. Mona. Monlo. Mondiade. Monloja. Monoranga. Bobonte, c'est le minage. Nke yo kan ni mo fi yato si yo ha ya ya won ma ran se se mi emi mo ngba se n ti mo fi ju yin lo ni amata ba bo wo ni pato e da bi yin le mi na baba kan ya kan lo bi emi na baba kan ya kan bi won ti bi yin ni be ni won sun temi muhammadu na ama e da ko jama la rin ni orun ju ro ibi ju bi lo ke bo on doit le béni bisi jubilo ibe ko la fe ya leni eri nke yo kan ti mo fi yato si ohun ni pe emi ma ngba malaika soro imo wa ni je fun mi ama gba to deri nkan pataki to joro irun bi irun ti se kokoto olorin ini ranse si o in pe o ni o wa ba mi lemi re lajo so ile umu lo sun yoran iyawo re tin je umu hanin odu eni muhammadu sunjona e yumbo anabe wa sallallahu alaihi wasallam awona dan sun ya ana ama orun wa yato si die anabi isun asupi mhm anabi isun asupi eyi ta mo sun ta mo sun patapata ta mo run ni tanabi wa muhammadu ribe ti anabi wa ba nu bule nbe o sun to ba wo bayi bi eyi to wa loju bun e da kan ni to yato yato bubo il est où nous sommes au sous les roues mais du bruit ou l'eau avec ma vie du bruit ou faire voler beaucoup de pratiques pas à voir tu pas et c'est pas une tournée à la barre à l'offre à bas au moins tout à la barre en bois à la barre à voler ou moins il y a aussi son côté reading quelqu'un to fi baba anabi wa muhammad jora anabi ni eri owo le tun gbe wayi oni bọlọhun ti ni ki rin yin lale yin olohun ni ko foju kan se won wa nta ni idamo leri won bo emi itake woni le to le bọlọhun si se awa ni le to lohun le sun aba ni moto ta le gbe lohun si ndura mo ndura loju awon eda ah apataki ara wa elomi ko to wole gbese nu me je baba tesi ta lohun ko gbese nu gbese nu onu se leri se bi bi meta ko to wo sarun bo ba gba lejo ni se ma lejo na ma ja lejo ni kan tun le gba fohun inu ye gbe na lo ri egbon jo kan ki epe bo lenu ai won fe ki bo enu e enu egbon gbon gbon to je won ki epe bo nu iwo mura won elomi pataki ara e te ri lo ori re to nkan ẹ̀rọ̀mọ̀ gbé kéèyàn wá ti ránṣọ kan wọ̀ ní mo ṣe kọ́ ìbẹ̀rẹ̀ orígi ní olóòrùn burúkú yìí ìhò gédé ìgbọ̀nsẹ̀ ìgbẹ́ bọ́bá lakùn ẹ̀mẹ́ ní sí gbẹ́ kánú nígbẹ́kù ó bẹ̀rẹ̀ lérí ìmọ̀mù ìgbẹ́kù tèmi bí má sọ ká lérí bá nígbà mi wọ́n lọ tú kalẹ̀ lẹ́ẹ̀kan náà ni kí n tó jẹun nítorí bá sọ lérí mí bàrí jama ayábẹ̀rin o ara kọ́kọ́ máa ń wo wa náà kò sí ìmọ̀mù tí ó ń tí mo sọ yìí bó ti rí ni torí iṣẹ́ tá à ń jẹ́ ìkí ṣe wàsá tá a bá sọ kalẹ̀ mọ́rẹ̀ wa gan ó lọ farabalẹ̀ náà wọ́n bá gbóúnjẹ fún ẹ lákòókò náà ò lè jẹ́ ó farabalẹ̀ náà ó ṣomi tútù sára náà nítorí ibi tí wàá mú dà nǹkan lẹ́wọ́ ẹni nǹkan sì ń lò mí àwọn yorùbá máa ń sọ pé àlògbó là ń lo mibari yóò ni ó di ọrí ní mibari ní lù àwa ta ni lo mibari bo mibari ọjà ńlá ẹ máa yìí mọ́mù tó ti kọjá mẹ́ mibari central ìgbọ́mù tó tún wà mẹ́rin sí tún lò òun náà lọ́wọ́ ni tó bá lò ó tún ju òun bíi èmi náà ń jọkàn ní èyí náà ojú èmi náà kó mi ẹ lómi ò tún bọ síbẹ wọn ti láàrin lògbó kí ló lògbó ó rí nǹkan lògbó nígbà ní lò wá ọlọrun kó ṣe wá pẹlẹpẹlẹ kó sì àti lò wá kó ju wá sẹlẹ jẹnà àdúrà táwa ń ṣe nu abẹ́rẹ́ rí báyìí nígbà láti lọ anábì wa muhammad àgọ́ náà ti lu o ilé umu ló sùn yọ yìí ni jibril la fi lọ pé ọba rẹ ní kí n pè ẹ wá tí wọ́n fi bẹ̀rẹ̀ ìrìn àjò ni jama ìṣe wàsá o ẹ ti gbọ́rọ̀ ikú wọ̀ púpọ̀ ìta kan fẹ́ mú bẹ̀ ni pé
in ti olohun ti tori e so pe ki won lo gbe ojise olohun dide pe eyi lo to contrary wa ni pe imoran jibril asi o ameyi in le ran si o afiko wa ko si wa ni ki se ko wa gba irun nikan ko wa fodu ri nke ima jama muhammad ohun pelu jibrila ameta ni won rin Muhammadu Jibril ati Al-Burak Al-Burak daba ni ta sa so pe daba e da tolohun da daba la wa e ma ma pa wa di e awon pepe toro toro nikan ni daba wa yi na daba la wa ameri Burak yi daba ni eri adani da awore bayi eri pe lakun mi ni eri re o feri joba ni adama eri ariri akumi ara re o fi ara jo ketekete bọlọhun ti daun ni se wari agbara tọlọhun fun Al-Burak alegun gẹgẹ ba ti mo gun esin na na fi yode pe ki Jibril gbe lo fun Muhammadu ko je nkan ogun ti o fi wa ba ohun Ọlọrun ṣugbọn Al-Burak dawi Burak dawi inu agbara tọlọhun fun inu karama e seri bi to ba gbe wa eyen daba yi to ba nwo kankan bayi o le mo woye ibi lapeju eni o pe awoye ko nbi iriran o le ko nbi deru Abidjan nibi to riran de eri to ba se fe wa rin to ba gbe ese akoko bayi ibi to du e de na ibe lese na mo nle kan na Ọlọrun ko se wa tara jọ mejo daba ni ohun Ọlọrun ni iwo Jibril mu ko keta yin lo pe wa ndori irin te fe rin jina agbara ran lo gbe ndori bani ohun ran bani bani adam o so fun wa o ni ana basharu mislukum ko gbe pa na abara bi yin ni mi nkan ti mo fi kan si yato si yin ni pe yuha ilaya won ma ran se se mi emi ma ngbase latodo Ọlọrun abi baba ti ran ngbase tori o le so fun mi ni sin pe oge ni ohun nikan ni ngbase boya baba ti ran ngbase ko je ka bo to ra ti riyan ni nle to so pe on pe Ọlọrun to ma se meeting ni e gbo ri agan ni je mo ti gba gboru ara ko ri na o ti pare nisin o ti pare eyan kan yin bọlọhun fẹsẹ wọn ṣe asoni fardu sabat Ọlọrun ha mo de o ni pẹlu Ọlọrun la joko se meeting eh iwo se meeting ni pẹlu Ọlọrun Ọlọrun ni eh mi pẹlu ejo se meeting ni oda ibi o ti lo se meeting ni en fi eran se si bọtu amẹ ni o wa laarin awon gilaazu si la ati ati awon ama fun ta ma fun to ba pare won tun tun fẹ eyi awon iya kan wa to se wipe ti eyan ba ti darin to wonu e laye nbi to fi koja sohun iru iya naa lo mo je o da gege bi en to gbe nkan je ni en to binu to so pe ah aye su mi o lo je mojele lo ku eh so ti ku won ti gbe sisare a wa fun lemi a gbe mojele na kale yo mo je yo mo ku yo mo je yo mo ku hata yo mil kiyama titi lo dijo gbe inde inira to ri ni inira to ri lakoko to fi ku ni irira na be ni o mo ri be titi lo dijo kiyama bẹ́ẹ̀ lẹni tó bínú pẹ̀lú kànga ẹ kí ni ayé yìí jẹ́ ẹ̀sùn mi ayé tó dùn títì jẹ́mọ́ ẹni tá ayé sunkún náà wákàwọ́ kò sí mi ìrọ̀ kan lókè àti ẹ̀ màpá ayé dùn Ọlọ́run kò fún wa lówó Ọlọ́run kò fún mi lówó ẹ ṣe àmì fún mi jẹ́mọ́ Ọlọ́run kò fún mi lówó ẹ mọ owó tí mo wà ní tàǹbàrù sẹ̀gẹ̀dúgbẹ̀ ẹ owó kan tó yẹ pé tí ẹ bá gbọ báyìí pé ẹlòmíì ó sì yọ lulẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà yóò dákú sílẹ̀ lẹ̀ òun lèmi wá kí ni mo fi ń wọ́wọ́ púpọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ mo fẹ́ káwọn èèyàn máa wọlé tèmi náà kí n máa buwó fún wọn àwọn èèyàn máa ń wálé mi nísìnyí mo máa ń kàn máa ń wá sí ni máa ń pọ̀ nítorí gan-an ẹ dákun onímọ̀dúwù tó bá wọlé àfà nǹkan ó ṣẹlẹ̀ o káfà bá ń kẹ́rù wọn ni wọ́n jọ mọ fi ràn kan ọ̀kan mọ̀ràn kan ni àfi tá ara ẹ̀ bá dé
ko so ro wu kaka to fe jade me awon eyan mo wa le won wa le ki se pe won wa le ko da ma joko mi me ti mo fa te suba awon mo wa mo so won we dakun emi ni wallahi an fi ni lowo ki se ke mo fi puro tori ise ti mo nse yi ko lowo osu ijoba o gba awon omo iya wa melo kan ti won gba sawon bi kan awon won ti tiki na won ti mara won be ni ejo won si to tori tan ba si kale awa na lawo la fa ya abaje gege bi je yan kan wa me kan mo je ti won won si we folo abere ini won mo wa won ajoko aji ma mu emi ko le ro ba won ni boni kan lo mo ni lodo awon olowo won ni awon olowo kan mo ni e bere won ife da ko yan kan fun yin e ma lo ko ba won eni eleni tori olowo papa ni bukata ti e na sere je ki so kini kan fun jama olowo bo wu e ti po si ni bukata fi po si e wa ma da won la mu awon na ni n tabera emi idoro gan la mu wala won si mo fun mi tori ayo aye ase mu wa aye o to mu wa yi awon danju olowo wa mi won fun mi o ah dada in fe da ko yan won ma ba ya ni san block mi wa awon kankan to ati man tele envelope na inu kan o fe ti gbo ni mo wi fun e ko se ina te ina ko lohun le se ti e na abo ri ba ni si e ti won na ba ri pe iru nkan be sise o to si e wa ri imamu e mo wa do imamu e si mo sa fun awon kan wa ajo mo nkira wa tele o kire na ju won si mi ni si mo ni kire asin ti adua fun yin a se pe ko ni baje mo so be ko ni baje lai lai gbogbo eyin to ti da fun ko ni pada baje fun yin gbogbo eyin to ku ni eka to olohun so di dunu olohun so dayo awon asiko da le mo sadua la waye o a n ko nu raja a fe orun shaba ta ba jade nu shaba ni sin awon nu ramdan o su alagbara eri ibi ta waye o ye ka ti pale mo e pale mo nje ko mo so o ka pale mo be wo olohun ta fe fi josin abeeri àwọn nǹkan náà là ń tò yìí irun ibẹ̀ la wa ẹ rí i pé ta bá sọ̀rọ̀ ọ̀run títí ta bá fi ilẹ̀ tó bá yà tó mọ́ padà wá torí pé kí ni nínú àwọn òpó márààrún tí ó gbé ìsìláàmù dání òun ló ṣáájú ta bá dìde lálùkìyàmà nǹkan àkọ́kọ́ tán fẹ́ bèrè ni ẹrú tán bá bèrè irun tí wọn ò bá dọ́gba wọn níbi kankan máa pé o ń pé wọ́n bèrè irun lọ́sàn pé irun ò dọ́gba irun ò dọ́gba bọ́ ẹni àmọ́ tí wọ́n bá béèrè nù tó sọ pé à lápèjúwe bọ́n tí mọ́ nù tẹ́ wa láyé ń bí ń gbé suvin wọ́n rí pé irun ẹ̀ ó ní dùs lápèjúwe à ó ti ní wàá ní ẹni wọ́n ní kó wà lọ́wọ́ ọ̀tún kán tún yẹ àwọn nǹkan tó kù wò kán wo àwọn nǹkan tó amẹ̀ tẹ́lẹ̀ tó fi kun tó fi wíwo dáadáa àmọ́ wọ́n béèrè irun ẹ̀ wọ́n sọ pé dé lórí dé ìwọ àwọn mọ̀lẹ́kọ̀ọ́ náà àwọn sì mọ̀ ń ráyé màwo tori ta ba fẹ sọrọ mi a ma sọ pe wọn nan tijọ ti o ni saye irọ awọn mọlẹka wọn wa pẹrẹ lẹyìn asunu la ma amara wọn wọn yẹ fún alona ma yòó maro wọn yìí kọ ṣe ọlọrun nta bá sì ní kí wọn ṣe wọn ti mú ṣe lẹẹkan náà wọn mọ nà ẹ ó mọ ké èèyàn kò ní gbọ wọn àwọn òkú kéésàárẹ yà á lè gbọ. ọlọrun púpọ náà rí ma asukun náà ti lọ ọrọ kù a máa mú díẹ díẹ ni ẹ bá súnmọ mi ní sẹ aṣọ mi ti tutu yàrá èyí kan jókòó ń gbà á ni o àmọ́tẹ́ ẹ bá gba ẹ̀dákun abẹ yín torí ọlọ́run ẹ lò ó ẹ má gba lásán torí wá síta gbọ́tà lò kí ló jámá ẹ kí ló jámá kọ́mọ kí tiwọn náà àwa náà wà kí tiwa kankan jẹ́ bẹ́ẹ̀ o ọlọ́run mọ̀ ṣe wá lẹ́rù bẹ́ẹ̀ gbogbo pàtẹ́ má ti pè wá ń gbóyá ìjọsìn yá ká máa dìde lẹ́ẹ̀kan náà ká máa lọ jọ́sìn ọlọ́run fi ìsìláàmù náà rọ ọlọ́run tó báyìí lọ atọ́rọ́ fún bàbá wa ajẹ́ ahmadu lánàdù sanusi ìmáàmù àgbà ní wòmí plateau ọlọ́run jẹ́ kí àtúbọ̀ tán bàbá dá àtìlẹ́yìn ọlọ́run bá wa mú wa wọn àwọn ìmáàmù tó jẹ́ àgbààgbààgbààgbà náà látòkè délẹ̀ wọn pátá ọlọ́run mọ́ fi wọ́n lẹ̀ o fi wá kan àwa tá a jẹ́ ọmọ tá a wà lẹ́yìn wọn náà ọlọ́run mọ́ padà lẹ́yìn wọn o gbogbo ran àáfàá nílùú wa yìí ọlọ́run mọ́ fèmí pa wá gbogbo ran oníkéwu ọlọ́run mọ́ jẹ́ àtàwọ́ná ajẹ́ láàárọ̀ ajẹ́ lọ́sàn ajẹ́ lálẹ́ ọlọ́run mọ́ ṣe wú ẹ nírọ̀rùn gbogbo ohun tí ń jẹ́ bùkátà ọlọ́run ṣe rọrùn fún wa bá a ti wá tọrọ fúnra wa ni ọlọ́run jẹ́ kí bẹ́ẹ̀ kó kárí gbogbo jama jama àní wàhálà ká tó jẹ àní dààmú ká tó mu gbogbo àwa tá a ti ń jẹ wọn mọ ọlọ́run ò ní da dúró ọlọ́run ò ní fi nkankan ṣàwọn ọmọ náà nkankan ò ní ṣàwọn náà àwa tá a máa ń gba ìró látòkèrè pé ọmọ yìí ti fẹ́ pè mí yóò fowó ránṣẹ́ àyìnbá jẹ bẹ́ẹ̀ mọ́ ọlọ́run ò ní fi kánkùn wọn àwọn ọmọ náà ọlọ́run ò ní fi nkankan ṣe wọn o aṣàdúrà fáwọn ìyá wa nínú ilé àti níta abẹ́ ọlọ́run obìnrin àdìjánà ni kọ́lọ́run ṣe yín.
Amen. Bon enfant encore. Et bon enfant encore. Et j'ai une porte ingale. Bon enfant encore. Et l'homme, au moment où tu es, tu es bon enfant. On me dit, alors qu'on a bami. A ce que j'ai un bilo, il y a un bon enfant. Là, il y a un bon enfant. On mord le roi. On connaît un fait qui fichait où tout va, on est bien quoi la manche. On a mis quoi maman au coin avec. Intensive, il y a un basso, il fait pour le bureau, il fait un basso. Il était mignon. Il y a une date où il y a un salat. Il y a un massage de mimique aussi où il y a un salat. Il y a un jebe, il y a un bureau, il y a un salat. Il y a un salat. Il y a un salat. Il y a un beaucoup, il y a un salat. Il y a un. Et même nous aussi, quand il y a un salat, il y a un salat. Il y a un salat. Un chasse à la boue, un chasse à la boue, il va dire que c'est un peu de temps. Non, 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 non. Quel est le chien? Eh, bah, il est un. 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 جماعه اللهم اغفر دعوه ويغفر ما اسكنه اقول قولي هذا واستغفر الله العظيم لي ولكم. السلام عليكم ورحمه الله وبركاته. قوموا للصلاه يرحمكم الله.